awo ɛgbɛ bá tó yẹ ba di ɔkpɔlɔ tó yẹ kó dẹkiri sí wé tó ló yẹ la tó wà ń bí lónìí mímí kan oṣù gbọdọ mi bákì ọgbọdọ pé bákì ọgbọdọ pé èyí tá a bá yìí olóyè bò ó sàṣọ ojú dé wọn ti wà ń lù wọn dàṣọ lọsọ ojú wà ń bẹ ohun wọn ti wà ń kálẹ kó o lá olóyè bò ó sàwá yìí ọmọ gbọdọ gbọ máa lé ta ni bí mo ní ti ń dẹkẹ sẹmọlẹ ìbọn ọsọ ti sẹsẹ sọọdún wọn náà ẹni tí ọba pàtàkì ọgbà gbọdọ ìwọ náà fi hàn ẹni ká tọrọ ọlọrun ọdún ọlọrun máa wọn yọta ẹfún wọn ni kó o gbọdọ lẹyìn ẹ wò náà kan ní òní wọn ni ọgbọdọ bá wọn ní kábà àágùn ìjọ nígbàgbọ gbé ọlọ ìjọ nígbàgbọ dọmínú àgbọnù sọdẹ kọ ọsà oríire àfúre èyí tá a báyìí. Bọ́ọ̀lọ́wọ́gbọ́ ọ̀wẹ́ ilé ẹ̀wò wọn lọ pàtàkì àbárí nípa ìsìn ọkọ̀ fúlàní ọkọ̀ ojú ẹ̀sọ́ lókè ọya ó ní ta lọ́mọdé kó fojú di ẹ̀pọ̀ ọba federal government ìgbọ̀ ní kó pọ́sùpà fún ọ bẹ́ẹ̀ lọ́mọkùnrin ṣe ètò ọbẹ̀rẹ̀ báyìí gangan láì lè kó di ẹnikẹ́ni ìdá àdúgbò ni ló ti dé àdúgbò lọ́wọ́ náà mẹ́ì fi ọ̀kẹ́ pé méjì ẹ afẹ́kọ̀ọ̀rùn nípa wọn èèyàn márùn wọn ní fúláyè ṣùgbọ́n ní ó ṣe mẹ́ta afẹ́kọ̀ọ̀rùn nípa wọn ọ̀rùn nípa olóyè sí ilé ìgbòhòsà afẹ́kọ̀ọ̀rùn nípa wọn ní ṣókí èèyàn márùn wọn ní fún ṣùgbọ́n méjì mẹ́ta ní èèyàn mẹ́ta ní ń fún ó lẹ́yìn náà ẹni tí ó wù lè fún olóyè ìgbòhòsà ọkọ̀ òṣìṣẹ́ ìwọ̀n lẹ́yìn náà bàbá wa sí Ìjọba. Àwọn òwò lẹ́jẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa olóyè sẹ́ndé kò sẹ̀kẹ̀ mẹ́ta. Ìgbẹ̀ mẹ́ta torí àìmọ́ àtọ̀ lónìí ẹ̀kọ́ wojú rẹ̀ pé lágbájá wá sọ̀rọ̀ ọ̀gbọ̀n olóyè. Kábíyèsí kò bẹ̀ nù wọn. Kábíyèsí kò bẹ̀ nù wọn. Ìfẹ́ ìbẹ̀tẹ̀ bíi kábíyèsí kò bẹ̀ nù wọn. Ẹnì kan nù wọn. Àdìrẹ méjì sí. Wọ́n sọ̀rọ̀ olóyè kò sẹ̀. Ìyá ìwáyé ó dúró pàkóró nípa ọ̀nà sẹ́ńdé ìwòwó mọ́kàn ní ìdí ọmọ púpọ̀ ya ìwòwó fún ojúṣe ọmọ ọdún ọlọ́nù ojú ìwá lè yí ìgbà àdúgbò ẹ̀wò ìyá ìwòwó lọ́lọ́ ọlọ́wọ́ pàkóró sẹ́ńdé àdúgbò ìwòwó sà ìrẹ̀ mẹ́ta ìyá ìrẹ̀ ìwòwó ìrẹ̀ mẹ́ta ábẹ̀sí kan lára wọn àtìrẹ̀ méjì sí abada do akuli ɛkutɛ iya ɔtɔ lɔdza ɛkpɛ yi ɛwà kuli ṣùgbɔn ɛmɛ mɛta tó sɔrɔ ɛdá pàtó akpɔ ɛkuli bẹ o ɛdá pàtó ɛdáwó kàtó si yó ani ɛkò bẹ ɔbɛ iya wa ɔya kábíyè si kan ɛmɛ ti si. Ìjà pàápàá.